dìde, Yorùbá ẹ dìde, Yorùbá ẹ dìde, Yorùbá ẹ dìde, ẹ má ṣe jọ́tẹ̀ ò bàlújẹ́. Yorùbá ẹ dìde, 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 ẹ má ṣe jọ́tẹ̀ ò bàlújẹ́. Yorùbá ẹ dìde. Èmi ṣe bí tẹnitẹni, àkísà ní tàtàn ọmọ ẹni òní rẹwà ká sọ̀sọ̀ fọ́mọ lọ́mọ. Yorùbá ẹ dìde, Yorùbá ẹ dìde, Yorùbá ẹ dìde, Yorùbá ẹ dìde, ẹ má ṣe jọ́tẹ̀ ò bàlújẹ́. Yorùbá ẹ dìde. Àwọn èèyàn tá a gbé sípò wọ́n fọwọ́ lágbá wa lójú, ìwọ̀n rẹwà jẹ títí tí wọ́n fẹ́ jẹ wá kéegun. Ǹjọ́ wá tọ̀nà bí wọ́n ṣe ti Sunday Igboho yìí mọ́lé bí sọpọ́n wa lébẹ̀ lórílẹ̀‐èdè. Ìṣọ̀kan Yorùbá lọ́mọ ń jà fún, ó ní kò dáa kí wọ́n rà wá lẹ́rú. Ọmọ aládé ń ṣẹrú ni ló fi jà fómìnira. Ìrìn tàwa ò gbọ́dọ̀ ṣèwọ̀fà gbogbo ọmọ olùtọ́ dá ìwà. Kí la gbé kílẹ̀ jù? Ọmọ Yorùbá làwọn fẹ́ kọ̀yà, wọ́n ní ìrẹ́jẹ yìí tó gẹ́. Ìkọjá àyèdà kọ́mọ Yorùbá sọ pé àwọn fẹ́ pín, a fẹ́ dá dúró kíkówó jọ wà lómìnira tiwọn. Ńlọmọ Adéyẹmọ ṣe kẹrin lọ́wọ́ wọn, àwa wíta ìwí ẹ tún fọ̀gànjọ́ wọlé rẹ̀ láìsè. Ọmọ Yorùbá ẹ mọ̀ wòrẹ́ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí Músè wòrẹ́ ọ̀kánkán. Sunday Igboho tí ń bẹ nígbèkùn yìí iṣẹ́ ìmí rẹ̀ ni. Ìran Yorùbá lọmọ ń jà fún àníkọ̀dá bó ṣe wà nígbèkùn. Ẹ jẹ́ ká sọ jí gbogbo wa nílẹ̀ Yorùbá. Ìjà tọ́mọ Adéyẹmọ bẹ̀rẹ̀ yìí ẹ jẹ́ àjọ jà alájàṣẹ́gun ni. Àtọmọ àtìyàwó Sunday wọn òkùnkù sí níbi tiwa lójú nínú ọ̀rọ̀. Gbogbo àǹfààní tó jẹ́ tiwa nílẹ̀ Yorùbá sẹ́yìn ọmọ pọ́wọ́ hùkùhùkù ló ń bọ́ sí. Àwọn hùkùhùkù ọmọ awéríwénu àwọn tó yẹ kátàkárà tùpà wọ́n láwọn làjí tẹ̀nẹ́wò lọ́ọ̀dẹ̀. Iná àwọ̀ ọ̀rọ̀ ọ̀hún ti fẹ́ gòkè odò. Ìní Sunday tún fi ń bẹ níbẹ̀ pẹ́ títí. Gbogbo ọmọ Yorùbá tó lẹ́nu lọ́rọ̀ láàrin wa gbogbo wọn ni wọ́n yẹra. Ọ̀tẹ̀ ṣíṣe náà lámọ Yorùbá sí a kì í fẹ́ gbéra wa nígbọ̀nwọ́ gòkè àgbà. Àwa lánìrèkí sí òun àbòsí. Kárẹ́ni tó ń bẹ lókè káfíọ́ jábọ́. Ọmọ Yorùbá ló finú hàn kó tó rèlú Kútọ́nù. Ọmọ Yorùbá gan-an lọ́gbàbọ̀dè bó ṣe ń balẹ̀ níbí ni. Kò yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀ gbàbọ̀dè Fábíọ́lá Ọláwálé ọkọ̀ síbi àtútọ́rọ̀run àwọn tó kó mọ́ra ní. Ọmọ Yorùbá ká sowọ́pọ̀ kó tó yíwọ́. Ó yẹ kí Sunday ó tètè bọ̀. Ẹ jẹ́ àgbìmọ̀pọ̀ kọ́mọ Adéyẹmọ ó lè padà wálé kíákíá. Ọmọ wa tí wọ́n fi sáhàámọ́ yìí àjọṣe ọmọ aládé gbogbo ni. Ẹ jẹ́ àpọ̀tẹ̀tì ká lè láyọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Èyí tí sú mi nínú ọ̀rọ̀ Yorùbá ẹni ká ṣáájú ọwọ́nú ẹ̀wọ̀n ká mọ̀ sọ pàṣẹjù ẹ̀ lọ́jẹ́ ó tẹ́ àti wí fún un kò gbọ́ràn ìlórin tí wọ́n mú bọnú. Àmọ́ bí aṣíwájú bá fi wá jàjàbọ́ gbogbo wọn tún máa dárin jàgí ní yòdò. Gbangba ló yé mi péjú ọ̀rọ̀ ọ̀hún lọ́wọ́nú. Ọmọ aládé pátá kí ló dé tá a jẹ́ sọ̀bẹ́sẹ̀ lu. A ò rẹ́ra wa lọ́wọ́ mọ́ àtúngbógun síra wa ní. Ẹ̀yin ọ̀dàlẹ̀ tọ́jà wọn ó ti Sunday mọ́lé tọmọtọmọ yín náà ni ó jèrè ọ̀rọ̀. Gbogbo mùsùlùmí ẹ má ṣe dákẹ́ àdúrà kí Sunday ó wálé. Gbogbo onígbàgbọ́ pátá ẹ mọ̀ bá ní fàdúrà tọrọ Fádéyẹmọ. Ọba òkè tọ́ Yẹ́sùfù ní kànga kò ní já tẹ́ ayọ̀ ní ọgbẹ̀yìn ọ̀rọ̀. Ìgbòho òkúkú pààyàn kí ló wá fa sábàbí àdójúlé. Gbogbo ilẹ̀ ó jẹ́ koro gbogbo ẹni tó ń lépa ọmọ ọlọ́mọ. Àfàìmọ̀ bàbá ṣe pórí ẹ̀tọ́ ẹ̀ ló dúró lé lórí ojú ni ó tì yín gbẹ̀yìn. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ látayébáyé la ti ń jà fómìnira. Ṣé bóyìnbó ń kó wa lẹ́rú tẹ́lẹ̀ ká tó gbòmìnira. Bàbá gbẹnu dákẹ́ ajẹ́pẹ́ tiwa lọ́ba wa àjọṣe àwa àti yín ò lè gbè wá. Ń ló ṣe ní kówó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Abẹ́jọba àpapọ̀ kọ́dáríjì Sunday kọ́ wálé torí káyé ó lè rọ Yorùbá lọ́rùn lọ́mọ ń bá kiri. Ẹ̀yin ọba aládé mẹ́rẹ̀ẹ̀rìndínlógún ohun abáṣe sílẹ̀ ni ó dìtàn. Ẹ̀yin ọmọ Yorùbá tó ń bẹ nídìí ọ̀tẹ̀ òjò ẹ̀sìn yín ti fẹ́ ẹ̀sùn tán. Àwa gan-an lagbọ́n tọ́jọ́ ń tara wa. Àwa ní gbòǹgbò ọ̀nà tó ń kọ́ra wa lẹ́sẹ̀ fún tẹ̀síwájú kí wá la fẹ́ gbà nínú ọ̀tẹ̀. Ká forí korí Odùduwà ló dìjọsẹ̀ wá ká lè bọ́ lóko amúnisìn ńlọ́jà wọn ó ti Sunday mọ́lé. Wọ́n fẹ́ ká jára wa ká bọ́ lọ́wọ́ ààrẹ ni jẹ́ mo forí adé bẹ̀yìn ẹja pọgbọ́n pọ̀ ká pàmọ̀ pọ̀. Ìbéèrè wa lè wáyé pé ta ló kọrin ewì fún ṣọ̀kan. Ẹ sọ pé Yẹmi Ọmọba Aderounmu ni Àjàgbé Òpó ló sọ bẹ́ẹ̀ léwì.